Mo ki gbogbo wa lọkunrin lobinrin lọmọde lagba loni ni lalejo adua wo gba o ani sase tiun gbogbo igbiyanju ni kaluku wa pata Ọlọrun bo ma ba fase si ani se lasan gbogbo eyin ololufe wa tẹyin subscribe fun wa pẹlu ogo Ọlọrun ẹ ni wowo ti o ibi tẹ ti n mowo tẹ fi n ra data tẹ fi n wo fidio wa pẹlu ogo Ọlọrun ina ni tan lọwọ yin o oju tẹ fi n wo wa a yoo ni gboju lọwọ yin o pẹlu ogo Ọlọrun adua yin o ma gba o now eyi ti mo tun mu wa fun wa loni oun ni aseje asiri bibo agbooojo tun sise kiakia aseje yii wa pẹ ju lara eyan teyan ba jẹ o wa nidiwọ lara idiwọ yẹn wa pẹ ju 24 hours waari istijaba gbigbadura aseje yii wipe o te wa nidiwọ lara 24 hours ni sisise aseje yii lara wa ṣugbọn imọran kan ni mo fẹ gba ọpọlọpọ awe eyan ma ba di wipe a n ṣe lasan a ni ṣe lasan pẹlu ogun Ọlọrun ẹ jẹ ka kọ ma gbiyanju awẹ danu ẹ jẹ ka awẹ danu ṣe koko ju fun wa pẹlu wa tude tẹ ba wo ori eto wa yi ẹ ri pe nkan bi agbo awẹ danu ọṣẹ awẹ danu kini kan tude la saba ma n post sita oun lo da ju awọn nkan to da ju kẹjẹ ka ma lo jọ yẹ ka ma lo nkan awẹ danu ẹni tin ta ti fẹ lo nkan bi nkan owo ẹ jẹ ka kọkọ ma wẹ awẹ danu ẹ jẹ ka kọkọ ma wẹ awẹ danu a ni ṣe lasan pẹlu ogun Ọlọrun ẹ jẹ ka awẹ danu pọ fun wa pẹlu ẹyọnu ẹ jẹ ka ma wẹ ka to jẹ aseje yii mo ti sọ iṣẹ yẹn fun wa ri o wa lori eto yii ti mo ni eeru inu aro pẹlu iru pẹtẹ ẹ jẹ ka gun mejeji papọ ẹ jẹ ka po lọṣẹ ta ba ti po lọṣẹ tan ẹ jẹ ki a fi ka fi itọ ta ba ti tọ sinu ike kan ẹ jẹ ka kọ ma fi itọ yii ka kọ fi wẹ ọṣẹ yii after 2 minutes ka ṣe wa fomi ṣanra ẹ jẹ ka ma wẹ iṣẹ yii fun gbogbo igbiyanju to lewu ka fẹ ma ṣe ẹ jẹ ka kọkọ ma wẹ iṣẹ naa iṣẹ to daa ni bóda ni tọna ba dimọ to ba lo iṣẹ yii ọna la fun pẹlu ogun Ọlọrun so aseje ti mo mu wa yii gbogbo eyin ololufe wa te n subscribe fun wa pẹlu ogun naa e ni wowo ti o gbogbo eyin te ti wa subscribe fun wa naa te ba wo awọn fidio wa yii pẹlu ogun naa yoo ma jẹ fẹyin naa o ẹ subscribe fun wa nitori ti Ọlọrun gbogbo iwọ to ba ti wo fidio wa yii tori pe o ti subscribe sinu tv wa yii dakun nitori ti Ọlọrun ba subscribe sibẹ a ni wowo ti pẹlu ogun naa ati jẹ ati mo yoo ma rọrun fun wa naa lori ibi ti mo n lọ gbogbo ala da ẹfọ yii mọ ẹfọ yii la n pe ni ẹfọ gunre bawo la ṣe ṣe ẹ jẹ ka lọ ẹfọ gunre yii ko kuna ka ja igi ẹ yii kuro gbogbo ododo ẹ yii ẹ jẹ ka ja ewe yii nikan la nidi o ẹ jẹ ka ja ẹfọ yii ka ja gbogbo awọn flawa yii ẹ jẹ ka ja kuro lara awọn ẹfọ ta nidi gangan ni ẹ jẹ ka ja sinu abọ kan ta ba ja sinu abọ tan ti ẹ ti ẹ jẹ ka ja ta ba ja tan ẹ jẹ ka lọ ko kuna ta ba ti lọ to kuna daadaa ẹ jẹ ka mu ẹyin agiriki mẹrin yii ẹ jẹ ka fọ sinu ẹ ta ba fọ sinu ẹ tan bawo la ẹ ṣe wa ṣe ẹ jẹ ka wa lailọn lana ta fi n di ṣe ti lana ta fi n di mọinmọin lana yi ni ka jẹ ka rọ sinu ẹ ka rọ si ka fi ṣẹlẹ diẹ si ẹ jẹ ka gbe kana to ba jinna tan ẹ jẹ ka ge si mẹsan ta ba ge si mẹsan tan ẹ jẹ ka jẹ pẹlu ogun Ọlọrun araanu Ọlọrun iṣẹ to daa to daju pupọ to daa ni adua wo gba o.